Gẹnẹsisi orí kejìlá. Ìpè Abramu. Olúwa sì wí fún Abramu, “Jáde kúrò ní orílẹ̀-èdè rẹ àti kúrò lọ́dọ̀ àwọn ènìyàn rẹ, lọ sí ilẹ̀ kan tí èmi yóò fihàn ọ́. Èmi yóò sọ ọ́ di orílẹ̀-èdè ńlá, èmi yóò sì bùkún fún ọ. Èmi yóò sọ orúkọ rẹ di ńlá, ìbùkún ni ìwọ yóò sì jásí. Èmi yóò bùkún fún àwọn tí ó súre fún ọ. Ẹni tí ó fi ọ́ ré ni èmi yóò fi ré, nínú rẹ ni a ó bùkún gbogbo ìdílé ayé.” Bẹ́ẹ̀ ni Abramu lọ bí Olúwa ti sọ fún un, Lọti náà sì bá a lọ. Abramu jẹ́ ẹni àrùndínlọ́gọ́rin ọdún nígbà tí ó jáde kúrò ní Harani. Abramu sì mú Sarai, aya rẹ̀, àti Lọti ọmọ arákùnrin rẹ̀, gbogbo ohun ìní tí wọ́n ti kójọ àti àwọn ènìyàn tí wọ́n ní Harani, wọ́n sì jáde lọ sí ilẹ̀ Kenaani, wọ́n sì gúnlẹ síbẹ̀. Abramu sì rìn la ilẹ̀ náà já títí dé ibi igi ńlá kan tí à ń pè ní More ní Ṣekemu. Àwọn ará Kenaani sì wà ní ilẹ̀ náà. Olúwa sì farahàn Abramu, ó sì wí fún un pé, “Irú-ọmọ rẹ ni èmi yóò fi ilẹ̀ yìí fún.” Abramu tẹ́ pẹpẹ kan síbẹ̀ fún Olúwa tí ó fi ara hàn án. Ó sì kúrò níbẹ̀ lọ sí agbègbè àwọn òkè kan ní ìhà ìlà-oòrùn Beteli, ó sì pàgọ́ rẹ̀ síbẹ̀. Beteli wà ní ìwọ̀-oòrùn, Ai wà ní ìlà-oòrùn. Ó tẹ́ pẹpẹ kan níbẹ̀ fún Olúwa, ó sì ké pe orúkọ Olúwa. Nígbà náà ni Abramu tẹ̀síwájú sí ìhà gúúsù. Abramu ní Ejibiti. Ìyàn kan sì mú ní ilẹ̀ náà, Abramu sì sọ̀kalẹ̀ lọ sí Ejibiti láti ṣe àtìpó níbẹ̀ fún ìgbà díẹ̀, nítorí ìyàn náà mú gidigidi. Bí ó ti kù díẹ̀ kí ó wọ Ejibiti, ó wí fún Sarai aya rẹ̀ pé, “Mo mọ̀ pé arẹwà obìnrin ni ìwọ. Nígbà tí àwọn ará Ejibiti bá rí ọ, wọn yóò wí pé, aya rẹ̀ nìyí, wọn yóò sì pa mí, ṣùgbọ́n wọn yóò dá ọ sí. Nítorí náà sọ pé, arábìnrin mi ni ìwọ. Wọn yóò sì ṣe mí dáradára, a ó sì dá ẹ̀mí mi sí nítorí tìrẹ.” Nígbà tí Abramu dé Ejibiti, àwọn ará Ejibiti rí i pé aya rẹ̀ rẹwà gidigidi. Nígbà tí àwọn ìjòyè Farao sì rí i, wọ́n ròyìn rẹ̀ níwájú Farao, wọ́n sì mú un lọ sí ààfin. Ó sì kẹ́ Abramu dáradára nítorí Sarai. Abramu sì ní àgùntàn àti màlúù, akọ àti abo kẹ́tẹ́kẹ́tẹ́, ìránṣẹ́kùnrin àti ìránṣẹ́bìnrin pẹ̀lú ìbákasẹ. Olúwa sì rán àjàkálẹ̀-ààrùn búburú sí Farao àti ilé rẹ̀ nítorí Sarai aya Abramu. Nítorí náà Farao ránṣẹ́ pe Abramu, ó sì wí fún un pé, “Èwo ni ìwọ ṣe sí mi yìí? Kí ló dé tí ìwọ kò sọ fún mi pé aya rẹ̀ ní í ṣe? Èéṣe tí o fi wí pé, arábìnrin mi ni, tí èmi sì fi fẹ́ ẹ gẹ́gẹ́ bí aya? Nítorí náà nísinsin yìí, aya rẹ náà nìyí, mú kí o sì máa lọ.” Nígbà náà ni Farao pàṣẹ fún àwọn ìránṣẹ́ rẹ̀ nípa Abramu, wọ́n sì lé e jáde ti òun ti aya rẹ̀ àti ohun gbogbo tí ó ní.